Naam. ومتعب العيس مرتاحا إلى بلد والموت يطلبه في ذلك البلد. Àfáàní wa mut'ibul 'aysi ó wà nínú èèyàn níbi àdàgbàdé yìí, níbi akẹ́kọ̀ọ́ ayédè yìí, níbi àrírí ayédè yìí. A ti rí àìmọye nínú àwọn èèyàn tó jẹ́ sí kí mut'ibul 'aysi yóò máa da nǹkan ọ̀gùn rẹ̀ láàmú, yóò da mọ́tò láàmú, yóò da pléènì láàmú, yóò mọ̀ kò síbi tí ò ní dààmú dé láti ra tíkẹ́ẹ̀tì, yóò ta property, yóò yáwó, mo ṣàfẹ́ lọ UK, mo fẹ́ gba visa, bó bá fail interview yóò tuntun mi ṣe. مرتاحا إلى بلد. Ó fẹ́ lọ Canada, ó fẹ́ lọ sí US, ó fẹ́ lọ Dubai, ó fẹ́ wáṣẹ́ lọ Oman. Murtahan, ẹ̀mí ẹ̀ balẹ̀. Murtahan ń fi ọkàn rọrùn lọ́bẹ̀ pé tí n bá débi ayé mi ó dáa, tí n bá débi ọ̀rọ̀ mi ó lójútùú. Ila baladin, ó kọjú sí ìlú kan. والموت يطلبه في ذلك البلد. Ó ní àìmọye irú ẹ̀ láti rí tó ẹ́ sí pé al-mautu yatlubuhu, ìlú tó dájú kọ wípé mo fẹ́ rí rọrùn ń bẹ̀ murtahan, mo fẹ́ lọ sinmi, mo fẹ́ kí n gbèsè ayé ọ̀tún, gbèsè ayé tí ń lò Nàìjíríà yóò lójútùú. Al-mautu yatlubuhu fi dhalika al-baladi, ìlú tó dájú kọ yẹn ikú ló dúró dè ń bẹ̀. Òun ọ̀dẹ̀ mọ̀, kódà tó bá mọ̀ pé ikú dúró dè òun ni. Stopover lásán kò ní fẹ́ ní nílùú yẹn. Kó má yẹ kí bẹ́ẹ̀ lò wọ́n parí ìrìn àjò òun sí. Àmọ́ nígbà tó mi ènìyàn mọ̀ kádàrá, tá a sì mọ̀ ń tọ́ pamọ́ fún wa, ibi ìparun wa wà, nígbà míì láàmọ̀ wá. Ní tá a bá ń ṣàdúrà tí ó bá tí ì fi gbà, tí ó bá tí ì gbà, má kara mọ́ lọ́hùn. Kódà àwọn èèyàn tá a bá fẹ́ mọ reason tọ́lọ́hùn fi gba àwọn ọ̀pọ̀lọpọ̀ àdúrà, ẹ jẹ́ á máa gbọ́ kí làdúrà táwọn èèyàn ẹgbẹ́ wa ń ṣe. Tí lágbájá kí làdúrà tí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Táwa náà bá fi ti ara wa gbọ́ ìntẹ́lómi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, ó burú jáì. Àdúrà kó bàjẹ́ fọmọlàkejì ni. Ẹ wá imagine kó jẹ́ sí pé automatic làwọn àdúrà gbígbà. Ẹ sọ pé a bá ti ṣàdúrà báyìí automatically Ọlọ́run ó gbà lẹ́ẹ̀kan náà. Gbogbo ẹ̀ lọ́lọ́run ń fàṣẹ sí. Ọ̀pọ̀lọpọ̀ wa là ní síláyé mọ́ nítorí ìntẹ́lómi àdúrà tẹ́lómi ṣe ni kó kú. Àfi kádùá rẹ̀ mọ́ gbà ní jẹ́ rọrùn tiẹ̀. Ọ̀dà àdúrà tí dókítà ń ṣe kó tó wọnú ibi iṣẹ́ ń gbé kọ́lọ́hún ó jẹ́ kọ́wọ́ yá, kọ́lọ́hún jẹ́ kó wọn mọ iríṣẹ́. Èpè lọ́jẹ́ nù gbésí ayé tí àbí kìí ṣe pé só yẹ kádùá yẹn gbà. Àdúrà tẹ́lómi náà ṣe ń bì kan gbà torí lé tó ọkọ́ tó dáa tó ní káì kí léyìí sì wá di kó tiẹ̀ lóhùn bùn mi, kó tiẹ̀ gbé kọ́kọ́rọ́ léyìí fún mi. Tí wọn kí ń ṣàdúrà kọ ya wèrè kọ́ mọ́mọ́ tó ń ṣe mọ́nù, kó gbé kọ́kọ́rọ́ lé tó ọkọ́ kó gbé kọ́kọ́rọ́ mọ́tò rẹ fún. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àdúrà táwọn ẹni tí ń ṣàdúrà kó wọn ò hewó tó ń bá ń lọ lọ́nà. Ẹn kí ń ṣàdúrà kẹ́nìkan juwó nùnù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ ènìyàn máa ṣàdúrà. Yad'ul insanu bish-sharri du'a'ahu bil-khayri al-Qur'ani wí. Yọ́ máa pe aburú mọ́ra, oore ni ó ṣe bóun fa. So lọ́lọ́run èéfi dáhùn sáwọn àdúrà mi gbà mí. Ẹlòmíràn máa ń pẹ́ mo fẹ́ travel. Ẹ bá ń bẹ lọ́hùn mo ti ń ṣàyẹ̀ ti pẹ́ kọ̀ bọ́ sí. Meanwhile aburú kan ló dúró dè nílùú tí ń lọ́hùn. Bóyá UK tó fẹ́ lọ ń ti pààyàn, bóyá tó bá dọ̀hùn, bóyá wọ́n ní ọ lọ sí lọ́hùn. Lẹ́ẹ̀kan náà tó bá ti dọ̀hùn wọn ni wọn àtàwọn kan wọ́n bá nọ́mbà rẹ̀ lórí fóònù ẹnìkan tí ń gbé cocaine. Kí ló dà yín papọ̀? Bí tí wọ́n bá jẹ́ wọn tí wọ́n máa lé papọ̀. Gbogbo ọdún tó fẹ́ lò ní UK ó lè jẹ́ nú ẹ̀wọ̀n ni ó ti lò. Wọ́n bá deport ẹ̀ Nàìjíríà ní ó ti sì bá rẹ̀. Òun náà lọ UK nù, òun náà bọ̀ láti UK nù. Wà mú tí àìbó láyín sí àìmọye ẹni tí ń da nǹkan ọ̀gàn láàmú. مرتاحا إلى بلد. Pé mo fẹ́ lọ rí ìsinmi, mo fẹ́ lọ ráyọ̀ ní ìlú kan. Tó sì jẹ́ sí wípé يطلب في ذلك البلد. wal-mautu yatlubuhu, ikú sì ló dúró dè fi dhalika al-baladi ní ìlú tó lóun fẹ́ lọ ẹ̀. وضحك والمنايا فوق مفرقه. wa rubba dahikin, mélòó ẹni tí máa rẹ́rìn, tí ó máa ṣàwàdà, tí ó máa dọ̀wẹ́kẹ́, tí ó máa dápara. wal-manaya fawqa mafraqihi. Al-manaya ikú fawqa mafraqihi ní bẹ níbi ọgọ́rùn rẹ̀. Ikú sì sọ̀kalẹ̀, ó ti súnmọ́ pẹ́kípẹ́kí ikú rẹ̀ ti kọlá, ìsìn ṣàwàdà lé ni.
ṣé tá a bá ṣí gàgá hàn tá a ṣí kọ̀kọ̀ hàn tọ́mọ ìpéjọ kan péré ló kù ń kú láyé law kana sáwádà. ya'lamu ghaiban mata min kamadin. law kana ya'lamu ghaiban kálọ̀ mọ kọ̀kọ̀ ni ọmọ tí ẹnìkan ọmọ ní mata min kamadi kì í ṣòun ní ọmọ sáwádà lẹ́nì tí kù rẹ̀ kọ̀la ọmọ ọ̀la lókù tí ó na accident tí ó gba àbẹ̀já sáré kìyàmọ̀ àwọn èèyàn máa ní gbogbo òye àná àjọ ń sáwádà àjọ ń sáwádà pé àjọ jẹun lálẹ́ àná ni tó bá mọ̀ ìpín tó kù lọ́rọ̀ òun ni kú kò ní sáwádà kò ní dọ̀wẹ́kẹ́. man kana lam yu'ta ilman fi baqa'i gadin. man kana dúdú ẹnikẹ́ni tó bá dàbí èmi rẹ̀ tó yẹ pé lam yu'ta ilman ní mímọ̀ fi baqa'i gadin ń pàṣẹ kù lọ́la. ilé ọ̀la tó fẹ́ mọ̀ yìí ṣé yóò mọ bá wa láyé ẹnikẹ́ni tí kò bá ti dá lójú. ماذا تفكره في رزق بعد غد. ماذا تفكره في رزق بعد غد. ماذا تفكره kí ló ń tọ̀ ń fẹ́ máa ronú sí في رزق بعد غد ń pa kí ló wọ́n jẹ lọ́túnla wọ́n tó mọ̀ bọ́ dọ̀la tó wá ń palẹ̀ mọ́ kí ló jẹ lọ́túnla ọwọ́ adarí ẹ̀ láàmú nípa kí ló jẹ lọ́túnla owó ọwọ́ mi ti fẹ́ tán kí ni jẹ next week báyìí owó ọwọ́ mi ti fẹ́ tán kí ni wàá jẹ lóṣù tí ń bọ̀ báyìí níwọ̀ tó mọ̀ bọ́ dọ̀la láyé níwọ̀ tó mọ̀ bọ́ dọ̀sẹ̀ tí ń bọ̀ láyé. inú làbárí àwọn ọmọ Ísírẹ́lì tó wá bá wọn ní anabi Musa alayhi salatu wassalam wọn nínú ọ̀rọ̀ tọ́lọ̀ ń bá a sọ ní pé yabna Adam ìwọ ọmọ anabi Adam limadha tutalibuni bi rizqi gadin wọn lọ́lọ́ ní èyí ṣe tó ń béèrè azikí ọ̀la lọ́wọ́ mi èyí tó ń béèrè owó oúnjẹ ọ̀túnla lọ́wọ́ mi ọlọ́run next week mo fẹ́ kó fún mi ní nǹkan báyìí ọlọ́run oṣù tí ń bọ̀ mo fẹ́ kó fún mi ní nǹkan báyìí walam utalibka bi amali gadin èmi ọ̀dẹ ní kó kírun ọ̀la kalẹ̀ èyí ní kó kírun ọ̀túnla kalẹ̀ ìjọ kọ̀ọ̀kan lásìkò tiẹ̀ tí ń bá bọ̀ ìjọ kọ̀ọ̀kan ní dẹ̀ra tiẹ̀ tí ń bá bọ̀ ọwọ́ á dáa kíyàn bẹ lọ́hùn kí mò ń fẹ́ nǹkan báyìí fún mi tí ó bá fi dọdún tí ń bọ̀ tí ó bá fi dóṣù tí ń bọ̀ kò sáburú àmọ́ kó wá gbé lọ́kàn kó wá jẹ́ pé ńlọ ó ti à ń róróróróró jẹ́ kọ́ làwọn tiẹ̀ dé náà ṣé yóò tiẹ̀ bá ọ láyé òun là kọ́kọ́ ń tọ̀ bá kọ́kọ́ sáré ẹ̀ náà. anabi Suleiman alayhi salatu wa sallam nínú làbárí àwọn Ísírẹ́lì náà ni tí wọ́n ní ká máa kọ́gbọ́n bẹ̀ ká máa pè ní irọ́ ká sì máa rò pé òótọ́ ni. wọ́n ní màláìka kú wá bá màláìka ikú ti pààyàn wọn ló máa kí anabi Suleiman alayhi salatu wa sallam ó gbé àwọn ènìyàn wá àwa dọ́dọ̀ anabi Suleiman àwa bá ọkùnrin kan bẹ̀ tá a fi ṣẹ̀rí mo fẹ́ lọ UK mo fẹ́ lọ Canada alamẹ́ríkà làwọn èèyàn lọ sèmi náà fẹ́ lọ mo fẹ́ lọ bìkan tó ọmọ tí ń dúró dì ọ nílùú tó fẹ́ lọ bóyá lílọ tó fẹ́ lọ yẹn náà bóyá kádàrá kan tó kù nú ọ̀rọ̀ rẹ lókù tí o fẹ́ kọ́ ṣẹ àwa náà láàrán kádàrá wa lọ́wọ́ tí ó fi ṣẹ àfi akọ ẹni abákádàrá kú mọ́ ẹni abákádàrá àparun mọ́ fún rẹ̀ náà ni ó rìn lọ́bẹ̀ eré náà ni ó sá ń pè mí ń sá fún kí n mọ́ kú mò ń sá fún kí n mọ́ parun náà ni ó fún rẹ̀ jẹ́jẹ́ náà ni ó lọ́ọ́ bá kú nígbà tí yẹn sá fún kú tó lọ́ọ́ kó àṣejẹ kan jẹ sínú ikùn rẹ̀ àti gbogbo ẹ̀ tó jẹ́ gbogbo ẹ̀ ìkíní yẹn náà ni ó responsible fún ikú rẹ̀ ọlọ́mọ sọ àmọ́ ṣàánú wa àmọ́ pé kádàrá ò ní ṣe àwọ̀ gangan náà lọ́ràn lọ́wọ́ tí ó fi ṣe kò síbọ̀mì ni ẹ ṣe lè sá fún kádàrá. anabi Suleiman alayhi salatu wasalam wọ́n á ní ó wá sọ fún màláìka kú wá kì í tí màláìka kú tí ń wá kí ó rárá kùnrin kan lọ́dọ̀ anabi Suleiman màláìka kú wá ń wojú ẹ̀ nǹkan ó wojú ẹ̀ ó wò látòkè délẹ̀ ṣáà ń tẹ́jú mọ́ pé arákùnrin yìí níyà anabi Suleiman hàn lẹ́nu pé bóò ni tí ẹ ṣe jẹ́ tí wọ́n ń wò báwọn arákùnrin yẹn náà wò kíta ní ara ẹni tí ń wò mí bá tó mọ̀ mí ń bì kan ni anabi màláìka kú bá anabi Suleiman náà ṣe fàájì tán lọ́ba lọ́n tiẹ̀ nígbà tó wá lọ arákùnrin tí ń bẹ lọ́dọ̀ anabi Suleiman ṣàlàtọ̀ wọ́n á bí àrè lọ́wọ́ anabi Suleiman pé àlejò yín ọ̀rọ̀ rẹ̀ òye mi ní ìmọ̀ rí mi kankan sí wò mí tẹ́jú mọ́ mi anabi Suleiman náà ní màláìka kú mọ̀ lòun tiẹ̀ bí ṣe máa wá bá mi ṣe fàájì ni ẹ̀rú bá nígbà tó ń pè màláìka kílẹ̀ pé yìí ikú ti ń pa gbogbo èèyàn tí ó pa mí tí ó pẹ̀yìn náà anabi Suleiman náà ní bẹ́ẹ̀ ni arákùnrin ní ibi màláìka kú bá ná èmi ò fẹ́ sí mbẹ̀ o kí màláìka kú ń wá sádùúgbò yìí ń wá ṣe fàájì mbẹ̀ èmi kọ́ ló bá sún sẹ́yìn fanabi Suleiman alayhi salatu wassalam
níbo ló wá dà níbo ló wà lọ mò ń lọ sí Sin mò ń lọ sí China lọ́hùn ibi tó jìnnà jù ìfẹ́ kúrò ládùúgbò tí màláíkà kú náà wọn lọ bá sá lọ China lọ́hùn sá lọ bí ó jìnnà láti fi lọ sí Ànábì Sùlẹ́mánù alayhi salatu wassalam. wọ́n ní nígbà tó ṣe díẹ̀ Ànábì Sùlẹ́mánù ò dúró rẹ̀ mọ́ ni màláíkà kú bá wá kí Ànábì Sùlẹ́mánù bí ti máa wá ni wọ́n bá dọ́rọ̀ ọ̀lẹ́ Ànábì Sùlẹ́mánù arákùnrin kan dẹ̀ ń bẹ lọ́dọ̀ mi lọ́jọ́ sí tó wá tó ń wojú rẹ̀ ṣé ò sí tí wọ́n á tẹjúmọ́ bá nù nígbà tó lọ tán kò yé bí mi pé bó ló ṣe jẹ́. wọ́n ní màláíkà kú ní eléyẹn tí ń yà òun lẹ́nu jọ́ náà ni pé òun kàn wò ó lérí ìjòkó ń kí arákùnrin òun náà ní lágbájá ọmọ lágbájá àsìkò rẹ̀ kù díẹ̀ tí ó tó nítorí wà lákọọ́lẹ̀ tó lù wá kọ́ kalẹ̀ ní pé nígbà tí ikú rẹ̀ ọba tó China láti pa ni wọ́n ń yà òun lẹ́nu kékeré ṣe ń fi lọ sí ní bí China ni mo fọkàn sí kó yẹ kọ́ wà ikú rẹ̀ ti ń súnmọ́. Allahu Akbar. Màláíkà kú nígbà tíjọ́ rẹ̀ ó tó òun ò lè pọ́ lọ́ọ̀ nírọ́ níjọ́ kú rẹ̀ ó tó lòun bá gbéra lòun lọ China òun dé China òun sì bá ń bẹ̀ ibẹ̀ lòun pa á sí. Ànábì Sùlẹ́mánù ní Allahu Akbar wọ́n náà lọ sá fún nígbà tóun ṣàlàyé fún ọ lọ́jọ́ sítọ́ wá tóun ṣàlàyé fún lọ́jọ́ sítọ́ wá pé màláíkà kú nù lọ́ba lòun sá lọ China wọn ò fẹ́ dúró ládùúgbò tí màláíkà kú náà so o ti pa sí China báyìí náà òun ti pa sí China bí wọ́n ní pa á sí náà nù fún rẹ̀ náà lọ sá lọ bẹ̀ ikú lọ sá fún tó ti lọ pàdé ikú kò sí bá a ti lè gbọ́n tó kò sí lè bá a ti lè mọ nǹkan tó kádàrá wọ́ ṣe Yorùbá parí kí oúnjẹ tí Yorùbá sọ pé mo lè ṣẹbọ mo lè ṣoògùn gba ti wáyé páàrí iná láàrí tẹ̀síwájú. In kunta taghdu fi dhunubi jalida wa takhafu fi yawmil ma'adi wa'ida. In kunta taghdu fi dhunubi jalida tí wọ́n bá jẹ́ nìkan tó yẹ sí pé taghdu ilẹ̀ mọ́ bá fi dhunubi nínú ẹ̀ṣẹ̀ jalida tẹ́gùn rẹ̀ lé síbẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run láti ṣe ìwọ náà mọ̀ pé tán bá ti gbé ọtí nìdí ó mu ìgò 6 ó mu ìgò 7 tí nǹkan kan ò ní sí ọ ká jalè ká bá tọmọlàkejì jẹ́ ká ṣòfófó ká gbogbo irúwà bẹ́ẹ̀ lọ tọ́ mọ̀ pé tí wọ́n náà mọ̀ pé Ọlọ́run ní kí ẹ̀ṣẹ̀ yẹn ọ̀rọ̀ Ọlọ́run jẹ̀lí ìdánigun rẹ̀ máa ń le sí ni o tún ní tálẹ́ǹtì ń díẹ̀. وتخاف في يوم المعاد وعيدا. وتخاف tẹ́rù wá ń bà ọ́ fi يوم المعاد ń pé tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run وعيدا gbogbo ìlérí tọ́lọ́run ṣe fún ẹlẹ́ṣẹ̀ yìí tó bá máa mú iṣẹ́ lérí rẹ̀ ọmọ jẹ ìyá ẹ̀rù ń bà ọ́ bẹ́ẹ̀ ó wá ronú. فلقد أتاك من المهيمن عفوه. ìrònú tó rò yẹn náà pé tí bó ti máa bá a lọ ní táyà rẹ̀ ń jáhùn sórí ìrònú tó rò ń àtàkà mí náà làwọn muhaimina afuhu àforíjì Ọlọ́run dénú ọ Ọlọ́run ṣe tán tí ó ṣàánú rẹ̀ nù ọ fọkànbalẹ̀ bẹ́ẹ̀ ń pè àánú Ọlọ́run ọba ń dúdú ọ. wà á fọ́dọ̀ mi ní àmì ní alẹ́ kàmazídà. wà á fọ́dọ̀ ọ dẹ̀ ti dà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lé ọ lérí mazidan àlékún tọ́pọ̀tọ́pọ̀ mina ni'ami nínú àwọn àdẹ̀ra. La tay'asan min lutfi rabbika fil hasha. La tay'asan majakan la tay'asan mọ́sọ̀ kanu mọ́sọ̀ ìrètí nù min lutfi rabbika kúrò níbi àánú Ọlọ́run ọba àbí la tay'asan rántí pé ìwọ kì í jákàn min lutfi rabbika kúrò níbi àánú Ọlọ́run ọba fil hasha nígbà tó ń bẹ nínú okùn ìyá rẹ̀. في بطن أمك مضغة ووليدا. في بطن أمك nígbà tó wà nínú ìyá rẹ̀ tó tí mọ̀ bí yẹn ṣe apply fún ṣẹ́ àbí CV wo ló kọ́ nígbà tó ń bẹ nínú ìyá rẹ̀ tó jẹ́ ọmọ ron jẹjẹ yẹn pé àwọn adájọ́ ọgbọ́n kan àwọn ọmọdún dání ojú ọmọ wé lójú ọmọ wé tó bá ti mọ wé ọmọ wé àyàgbé ayé yìí gbọgbọ́n ayé yìí gba ète ó gba kinní kan ète wo lọ́mọ nígbà tó ń bẹ nínú ìyá rẹ̀ ogun wo lọ́mọ tó fi wá délé ayé tó wá ṣe bí àfikún oṣoògùn àfikún ọmọ dọ́gbọ́n káàkiri kó fi lè gbádùn ayé ọba tó ṣàánú rẹ̀ tó fàánú lépa rẹ̀ nígbà tó ń bẹ nínú ìyá rẹ̀ bẹ́sẹ̀ rẹ̀ ṣe pọ̀ tó yìí náà àánú rẹ̀ lè lépa bá ọ.
لو شاء أن تصل جهنم خالدا. لو شاء tó bá wọn Ọlọ́run bá ní an tasila jahannama wípé kó wọ jahannama خالدا. kó wọ inú náà jahannama khalidan tó máa bẹ́ẹ̀ lọ gbére tó ní jáde mọ́ láíláí. ما كان عليها قلبك توحيدا. ما كان kò bá ti ṣẹlẹ̀ wípé alihama qalbaka tawhida kọ́lọ́n wá fi ìmọ̀ Ọlọ́run lọ́kàn sí ọlọ́kàn tọ́lọ́n bá rílì níyà jẹ́ ọ tó fẹ́ kọ́ máa bẹ́nu náà lọ gbére gbogbo wọ ẹlẹ́ṣẹ̀ ní òdòwọ́ tó ń fijọ́ kan ṣe lọ́hùn ijọ́ méjì ṣe lọ́hùn ijọ́ mẹ́ta ṣe lọ́hùn fi gbogbo ìgbà ṣe lọ́hùn àtẹni tí ń lálẹ́ sí díẹ̀ ṣe ẹni tí ń darọ̀ síbẹ̀ ẹni tí ń ṣe mọ́júmọ́ ń bẹ̀ ẹni tí ń gbé bẹ̀ permanently ẹlòmíì èṣù ń ya ẹlòmíì lónìí ẹlòmíì bí ó ti gbéṣù jẹ́ ó ti gbéṣù múlẹ̀ ẹlòmíì ti gbé èṣù mi ti dọ̀rẹ́ èṣù pátápátá kò tí ì pẹ́ jù lópin ìgbà tí ọba mi lókè mi lọlẹ̀ àǹfààní àti túbá wà àǹfààní àti padà wà mọ́jà kan kó wá rò pé bí mo bá dé ìṣọ́lọ́n tó lè ṣàánú rú mi mọ́sáyà mọ́ bí abalẹ̀ jẹ́ dé ma kana alhama qalbaka tawhida the fact kọ́lọ̀ ń ṣe ọ́ ní mùsùlùmí tó gbà pé Ọlọ́run ọba ẹyọ kan lọ́tọ̀ kí ọmọ sìn ó díndín ní tó yẹ kó fi mọ̀ pé Ọlọ́run ní ọ ṣàánú Ọlọ́run rẹ̀ dì láti kí ọ tó bá fẹ́ kọ́ ọmọ bẹ́nu náà lọ gbére ni kò ní ṣe ọ́ mùsùlùmí ìkẹ́ tó ní sí ọ àtàánú tó ní sí ọ náà ló lò tó fi bẹ̀ẹ́ tó fi túbá tó fi tètè padà sọ́dọ̀ rẹ̀ kí ni àfáà tó wí. أرارهة للحق عند قضائه. أرارهة àfáà Shafi'i ni wọ́n fa àwọn orin tí sí lọ́dọ̀ ó ní أرارهة mo rí ìsinmi للحق عند قضائه tí yẹn bá rí bí tó bá rí bí pé ìwọ oníwọ̀ ẹni tó ṣe eré fún ọ rí níjọ́ tí wọ́n náà bá rí dáadáa dá padà tó bá jọmọ lúàbí ọkàn rẹ̀ ó dàbí ìgbà kó fúyẹ́ níwọ̀nba ń pé bígbà pé òkúta ńláńlá kan bẹnu gbáyà rẹ̀ tí wọ́n á bọ́ gbé kúrò ńbẹ̀ bí ṣe máa rí lọ́kàn dúdú ọmọlúàbí nù nígbà tó bá rí bí ṣe dáadáa fólórí rẹ̀ àràárọ̀ hatan ó ní mo máa ń rí ìsinmi mo máa ń rí pleasure lil haqqi inda qada'ihi nígbà tí n bá rí bí pé ìwọ̀ tí mo ṣàánú ọmọlàkejì tí n bá rí bí ṣàánú ará àdúgbò inú mi á máa dùn. ويثقل يوما إن تركت على عمد. إن تركت على عمد ويثقل يوم wúwo sì lé ní tarakita náà يثقل ẹ̀tọ́ máa wúwo sí lọ́kàn mi in taraktu ala amdin tí n bá máa filẹ̀ láì ṣe ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ yóò máa dà mí lọ́kàn láàmú ni pé àyìn tí lágbájá bó ṣe wàhálà fún mi tó kò tí ì jèrè mi yìí tí tọ́jú àwọn òbí mi bí mo ti fẹ́ yìí tí tọ́jú àwọn àbúrò mi kí mo tún lè ṣe fún lágbájá báyìí yóò máa dà mí lọ́kàn láàmú. وحسبك حظا أن ترى غير كاذب. وحسبك àmọ́ o tó bá jẹ́ nìkan tí ń wá bí ó ti wúlò fọ́mọlàkejì Ọlọ́run tí wàá ṣínà fún ọ ohun ọkọ ṣe dáadáa ohun ọkọ dáadáa padà fáfá rẹ tọkọ nkíw ohun ọkọ dáadáa padà fáwọn òbí rẹ ó fẹ́ wúlò ládùúgbò àmọ́ o tí ìrí bá ti ṣe hasbuka haddan ó ti tú ọ lérè ń jẹ àǹtúrọ̀ gẹ́ra káàdébì tó bá jẹ́ nìkan tí ò nírọ́ lẹ́rù kọ́ mọ̀ jẹ́ sí pé ìran kan rẹ̀ yẹn náà yẹrọ lásán ni àníyàn rẹ tó dáa àwọn odindi ni tó bá kó lánìyàn. وقولك لم أعلم وذاك من الجهد. tó bá jẹ́ àfáà tí ń kọ́ ọmọ ní kéwú àbí tán wá béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ qauluka la adri la a'lamu kọ́ sọ nígbà tí wọ́n bá bí ọ́ ní tọ́mọ̀ ìkíni ọ̀mẹ́lẹ́yìí وذاك من الجهد ìgbìyànjú lélẹ́yìn náà.